I like it, girl. Hi guys, welcome to my channel. My name is Damie Alabi. If you're coming for the first time, I make fashion videos, lifestyle videos, vlogs. I do a lot of videos on Owambe parties because I like to be called the Owambe queen because I literally love Owambe parties. Today's video, I'm going to be filming a makeup tutorial. I'm not a makeup guru, but I'm going to be doing a whole tutorial in my mother tongue, and that is Yoruba. I am a Yoruba girl. I've been seeing these videos around where people film a whole tutorial or a whole video in their language, so that should be interesting. More so, I speak Yoruba in my videos from time to time. Even in vlogs, I can't do without speaking Yoruba, so I hope it is not that hard. Just wish me luck. So without further ado, let's switch to Yoruba language. Hey, why is this language so hard? Kí n tó bẹ̀rẹ̀ fídíò yìí, mo rò bóyá Yorùbá yẹn kò ní lè lọ títí, ṣùgbọ́n bí mo ṣe wá ń rò, mo ń rò pé báwo mo ṣe fẹ́ sọ Yorùbá yẹn kí n má tàbọn, kí n má gbàgà ó fẹ́ máa kọsẹ̀ lẹ́nu mi. Ká tiẹ̀ tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n ṣe what's apology? Ẹ jẹ́ kí n bẹ̀ yín síwájú pé tí mo bá tàbọn àbí mo sọ̀rọ̀ bí mo sọ Yorùbá yẹn ó fẹ́ kọsẹ̀, ẹ bá mi wá aṣọ òkè, ẹ bá mi fi mọ́ àyà báyìí, àbí kẹ́ wá bí umbrella, ẹ mọ̀ kẹ́ ṣe báyìí, so that bí mo ṣe ń ju àwọn ọ̀bọ̀n Yorùbá yẹn ń block yẹ. ń block yẹ. So what is so Yorùbá? Ìṣó, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ tutorial yẹn. Mo máa bẹ̀rẹ̀ pẹ̀lú brow. Mi mọ̀ nǹkan tó ń pè brow ní èdè Yorùbá, ṣùgbọ́n bíbáyìí ni brow, irun tó wà níbi òkè ojú wa, brow. Tiro ní kọ́lọ̀ iyẹ̀pẹ̀. Eye pencil là ń pè, eye pencil. Mi mọ̀ nǹkan tó ń pè lédè Yorùbá. Ó ní máa fi fa ibi báyìí. Mo máa Yorùbá is hard o. Kò ṣe pé èdè Yorùbá yẹn náà kò ṣe pé ó le tó yẹn, ṣùgbọ́n tó bá jẹ́ pé èdè tí mò ń sọ ní ojoojúmọ́, tí mò ń sọ èdè Yorùbá lójoojúmọ́, kò jẹ́ pé tí máa wà níbi iṣẹ́ mo sọ èbó, tí n bá ń bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ńgbà mi òyìnbó ni mò ń sọ, nílé ìwé òyìnbó là ń sọ. Eyebrow yìí ó jẹ́ nǹkan tó jẹ́ pé mi really mọ̀ ṣe lọ títí, ó máa ń fún mi ní wàhálà ní gbogbo ìgbà tí n bá ń ṣe, ṣùgbọ́n ó fẹ́ jọ mọ́ra wọn díẹ̀ náà. Mo máa mú brush àti concealer ìgbà tí wọ́n ṣe ọ̀rọ̀ àyálò. Ìgbà yẹn ní ayé àwọn bàbá wa kò tí ì sí concealer ńgbà yẹn, ṣùgbọ́n mo ṣọ́ọ̀pù tó bá jẹ́ pé ayé ìgbà yẹn là wà, concealer ló wọ́n máa pè é mọ̀. Ọ̀rọ̀ àyálò wọ́n máa fi bí a sí bí ọ̀rọ̀ àyálò. Tí máa ti rántí àpẹẹrẹ ọ̀rọ̀ àyálò máa sọ fún yín, ṣùgbọ́n nísìnyí kò really wá sí mi ní ọpọlọ. Bí Christ, exactly, bí Jesus Christ lédè Yorùbá à ń pè ní Jésù Kristi. Ọ̀rọ̀ àyálò nìyẹn. Let me give you a fun fact. Nígbà tí mo ṣe WAEC Yorùbá mo ní B2, èbó mo ní C6. Mo rántí ìgbà yẹn bàbá mi rí what's result in Yoruba? Result. Oh my God, what is result in Yoruba? Ẹ wo mi rántí, wọ́n ṣàrí result mi ṣá. Wọ́n ní báwo ló ṣe máa lọ ní B2 lédè Yorùbá, ó lọ ní C6 lédè English, lédè Ìgbò, ó dẹ̀ fẹ́ lọ ṣe mass com. Ṣé Yorùbá ló fi ń kọ́ mass com àbí English? So mo máa mú concealer, nǹkan tó fa ọ̀rọ̀ àyálò. Concealer mo máa fi ṣe abẹ́ ojú mi. Mo sọ lẹ́ẹ̀kan pé a ti máa ṣe makeup yìí kò sí lára ẹ̀bùn tọ́lọ́run fún mi. Ọlọ́run bùn mi lẹ́bùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ mọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ makeup yìí Ọlọ́run kọ mọ́ mi. Brow yìí ó fẹ́ rí bákan ṣùgbọ́n ẹ wo brow yẹn ó fẹ́ wọ́. Kí má parọ́ fún yín, ìgbà míì brow yẹn ó máa ń dà, ṣùgbọ́n nígbà míì báyìí tí má fà báyìí by the way, ṣé ń wo Ayétòrò town? Tẹ́ bá wo Ayétòrò mi mọ̀ nǹkan tẹ́ ń wò lórí YouTube, ó wà lórí Sin One TV. Wọ́n fún mi lówó kí n polówó ẹ̀, ṣùgbọ́n mò ń gbádùn ẹ̀.
mo gbádùn Ayétòrò town. Nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀, tí bá fa brown nígbà míì ẹ máa rò bóyá àwọn Sisi Ayétòrò ló bá mi fà. Nígbà míì ẹ dẹ̀ máa rò bóyá nígbà míì tó bá ti dà gan ẹ máa rò bóyá àwọn Damie Alabi àbí Jackie Aina ló bá mi fà, torí àwọn yẹn Ọlọ́run fún wọn lẹ́bùn makeup ó fún wọn, àwọn náà dẹ̀ ṣe kíni wọ́n tún túnra wọn kọ́. Ṣùgbọ́n ó dà pé lénìí Ayétòrò ni mo ti lọ kun brown ni wá, mi dẹ̀ lè para mi. Mo máa mú foundation in Yoruba is máa lọ ṣe foundation ilé, foundation ó lọ lé yẹn ó ṣe on Christ the solid rock I stand, mo dúró lé Krista pátá. There's no foundation in that song. Why did I think there's foundation in that song, in that hymn rather? Ẹ wo, mo máa mú foundation mi àti brush máa fi ṣe ojú mi. Mo ti ṣe eyebrow mi, eyebrow yẹn kò really dúró dáadáa, ṣùgbọ́n ẹ máa bá mi fìfẹ́ gbà bẹ́ẹ̀. Mo fẹ́ ṣe eyeshadow yẹn color tó máa fi sí ibi ojú ń bì báyìí. Mo ní, hey, what is palette in Yoruba? Jesus. Mo ní palette méjì, palette eléyìí, mo dẹ̀ máa lo eléyìí náà sí. Mo nífẹ̀ẹ́ eléyìí nítorí pé àwọn color tó wà lára ẹ̀ kò pariwo jù, kò tọ́nà jù, ṣùgbọ́n àwọn eléyìí tọ́nà. Tí bá ń ṣe makeup mi bí mo fẹ́ lọ party àbí mo ń lọ ibi iṣẹ́, mo máa sábà lo àwọn color tí ò pariwo, tó yẹ pé èèyàn ò ní really rí lọ́ọ̀kan àfi tẹ́ bá súnmọ́ mi lára pé hello, kí ló ṣẹlẹ̀ fẹ́ pa wá ni. Mo rò pé ilé ní kí má kò dá kí èèyàn máa ṣe nǹkan kan ní ojoojúmọ́, ó dá kí èèyàn máa mú mi mọ́. Mo rò pé bóyá kí n ṣe bí orange eyeshadow, color omi ọsàn. I'm happy. Color omi ọsàn. Mi fi eléyìí hàn, so color yìí. Eléyìí ni mo máa mú. Lórí palette wọ́n pè ní Sokoto. Sokoto jẹ́ ìlú kan ní ilẹ̀ Nigeria. Mo máa fi Sokoto yẹn sí ibi báyìí. Color yìí yọ gan ni mo tún máa fi sí ibi báyìí. Mi mọ̀ nǹkan tó ń pè ní purple, ṣùgbọ́n color yìí ó jọ color ti aṣọ, ó jọ color aṣọ bishop wa, Anglican ni mí, so irú color yìí ni color aṣọ bishop. Purple ló ń pè lédè Gẹ̀ẹ́sì, mi mọ̀ nǹkan tó ń pè lédè Yorùbá. Òun ni mo máa fi sí ibi báyìí. Ẹ wo, mo kàn máa yí gbogbo ẹ̀ pọ̀, mo máa fi blend ẹ̀, mo máa fi lọ̀ papọ̀. I mean, when you want to say you are blending pepper, you say mo lọ. Òun ni mo máa fi sí ibi báyìí. Kàn máa fi ṣe, ẹ wo, mo kàn máa yí gbogbo ẹ̀ papọ̀. Nínú palette eléyìí tá à ń pè ní Morphe. Kí lórúkọ palette? Morphe palette làwọn òyìnbó ń pè, ṣùgbọ́n tí wọ́n máa mú wá sí èdè Yorùbá a máa pè ní Morphe. Bí Shakirat, Saki, Monsurat, Monsura. Morphe palette, kí la máa pè? Morphe. So mo máa mú color ẹ̀. Ó dàbí téèyàn bá po sugar àti I don't know what to call it. Mo máa fi síbi ibi báyìí ojú mi. Òun ni máa fi síbi báyìí. Ọkọ máa fi ẹ wo. Ṣé ẹ̀yin nǹkan tí mo ṣe gan báyìí? I think overall I'm not doing so bad with my Yoruba language. Orúkọ mú bí báyìí ni kò dẹ̀ sí ná ẹ mọ̀ àwọn tó bá ń gbé Naija wọn mọ̀ bó ṣe rí. So mo máa padà sínú color purple yẹn, máa fi yí gbogbo ẹ̀ papọ̀, máa fi lọ̀ kúnná. Wọ́n á mú color dúdú, máa fi parí ibi etí ẹ̀ yẹn. Mo máa ń like kí eyeshadow mi máa ní dúdú díẹ̀. I can't believe I just named the palette Morphe. Eyeshadow look kò really, eyeshadow yẹn ò really ṣe kíní bọ̀. Kí la fẹ́ bọ́ lọ́hùn fà? Àṣìbẹ̀. Mo máa mú
eyelashes eléyìí èyí ni wọ́n ṣe ọjọ́ ibi tí mò ń gbé. Mo lọ sọ́jà, mo ti pòyì ọjà láàárọ̀ pé kí n lè rí kíní rà, ṣùgbọ́n wọ́n ṣílẹ̀kùn, àwọn èèyàn ṣílẹ̀kùn lẹ́yìn torí wọ́n palẹ̀ mọ́ ọdún. Ṣùgbọ́n mo wá lọ síbi hairdresser kan ládùúgbò mi, mo rí tó ń ta kíní ní ìgboro eléyìí rí. Kí la máa ṣe? A máa lo ìtarí náà ni. Gọ́ọ̀mù mi ò jáde o, wọ́n ti tẹ̀ fọ́. Kí ló máa ń tẹ̀ fọ́? Ẹni mi kọ́lẹ̀ máa ti gbọ́. Ó dà pé à nílò kíní irun ojú yẹn torí kò fẹ́ dúró. Gọ́ọ̀mù mi ò dẹ̀ jáde, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. A máa kúrò lórí yẹn, a máa lọ sí kíní tìró. I know that one. A máa lé tìró sí ibi òkè ojú mi, so a máa fa ìlà. Ìlà is line in English. A máa fa ìlà kan báyìí, a máa fa ilé. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Mo rí nífẹ̀ẹ́ sí ìlà òkè ojú nítorí ó máa jẹ́ kójú mi jọ India àbí ṣe Chinese. Ó máa jẹ́ kójú mi jọ àwọn Chinese yẹn. Ìgbà tí mo wà ní ilé ìwé ẹ̀kọ́ gíga, university, ìgbà tí mo wà ní ilé ìwé ẹ̀kọ́ gíga, àwọn kan máa ń pè mí ní Chinko Damie, tó pé wọ́n sọ pé mo jọ Chinko. Ṣé mi jọ Chinko? Èmi náà rò bí àmójọ wọn. Àwọn èèyàn kan máa ń pè mí Chinko Damie. Mo máa mú tìró dúdú, máa fi lé, wọ́n máa lé tìró sójú, máa fi lé ibi inú ojú mi. Máa ní ìdásí lọ ra àwọn rechargeable fan kéékèèké yẹn torí orí pọ̀, so that tí NEPA ò bá ti múná dé, oru ni máa mú mi náà lọ títí bẹ́ẹ̀. Kí n tó ṣe foundation mi, máa fi àtíkè díẹ̀ sójú. I said àtíkè. Oh my God. Máa fi àtíkè sójú kí n lè fi jẹ́ kójú mi kó di bẹ́ẹ̀. Then máa fi foundation mi. Fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan kan tó máa ń bí mi inú. Táwọn èèyàn bá ti bí mi pé kí lorúkọ mi, mo máa ń sọ orúkọ mi fún wọn. Tí máa ti sọ kejì fún wọn, wá ní ṣé o ò lédè òyìnbó, o ò lórúkọ òyìnbó, ṣé òyìnbó, ṣé olórúkọ Yorùbá? Kẹ́ ẹ̀ máa bí mi pé ṣé mi ò ní orúkọ òyìnbó. Kí ni wọ́n máa ń bí mi inú pé kí ni ìtumọ̀ yẹn? So bí mo ṣe sọ orúkọ mi fún yín sìn, láìkì ẹ̀ àbí kàtìkàtì wo lẹ̀ ń sọ lẹ́nu tí yóò dá. Wọ́n ní fine girl like you don't have an English name ẹjọ́. Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni ìtumọ̀ fine girl ò ní English name? Kí ni English name? Kí ló ṣe fún mi? Kí ló lè ṣe fún mi ẹjọ́? Tẹ́ bá fẹ́ English, ẹ pè Damie sounds English náà. Kò máa ṣe mo ti ń sweat, mo kò máa ṣe powder mi. Ìyẹn àtíkè. Ó yẹ kí n ṣe highlight and contour, ṣùgbọ́n orí yẹn pọ̀. Mi lè ṣe highlight, mi lè contour nǹkan kan bí mo ṣe wà. Ṣojo fẹ́ràn ni, kójò rọ̀, orí pọ̀. Máa mú lipstick yìí. Má bínú pé ìtura yẹn mo fẹ́ rí bákanbákan. Mo try àti ṣe ó lè dá. Ibi ìbàlẹ̀ máa parí gbogbo tutorial yẹn sí. Ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́ ń rò, nǹkan tẹ́ rí, kí lẹ mọ̀ bí mo ṣe sọ̀rọ̀ tán ṣe sọ̀rọ̀ padà. Mo ṣe rédíò àsọ̀rọ̀ máa gbèsè. Rédíò tí wọ́n ti ń gbèsè ní ayé òde òní. Kí làwọn kọ̀ọ̀kan tẹ́ rí sí ṣe máa kọ́ ọmọ yín lédè yín, ṣe máa kọ́ ọmọ yín ní orúkọ ìjìnlẹ̀, orúkọ láti ìlú yín. Ẹ jẹ́ kí n kọ́ ọmọ nǹkan tẹ́ ẹ̀ rò kílẹ̀ rí sí ojú kíkan tá a kùn yín. Ó fẹ́ jẹ́ pé ó fẹ́ wọ́ díẹ̀, ṣùgbọ́n mi ò ṣe mọ́. Àmọ́ ríra wa ní fídíò tó bọ̀. Ẹ má gbàgbé láti subscribe, kẹ́ like button. Ó tún di ọjọ́ tó ń bọ̀. Àmọ́ ríra wa.